Orúkọ mi ni Fẹ̀tọ́lá Àjìní láti ìlú mọ̀. Ẹ̀rí àkọ́kọ́ mi ni pé mo sùn látojú oorun báyìí nígbà tí wọ́n jí láàárọ̀ ọjọ́ kejì, apá mi mo rí pé ti yẹ̀, ṣùgbọ́n omi aláyọ̀ ni mo wá ń bù sí títì ń lọ síbítì ń lọ ibìkan, apá àwọn wa ti ṣe é náà, báyìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, báyìí dúpẹ́. Ẹ̀rí kejì ni pé mo ń lọ sí ṣọ́ọ̀ṣì ńjọ́ Sunday, báyìí wọ́n ń gbá bọ́ọ̀lù lẹ́yìn ṣọ́ọ̀ṣì wa. Bí àwọn ti ń gbá bọ́ọ̀lù ti ń bọ̀, báyìí kàn fẹ́ forí sọ mí láyà bí mo ṣe tì, báyìí mo wá kó báàgì bò títí tí mo wá ipò ṣọ́ọ̀ṣì ara mi ọba lé ara mi ń gbọ̀n ni, torí pé tó bá fi bẹ́ẹ̀ forí sọ mí n lè sọ tó lè ṣẹlẹ̀. Ìgbọ̀ wá tó di ìjẹta, mo ń pọn mi ń di odò bí mo ṣe yí ọ̀nà, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo agbára tẹ̀sùn ṣe Ọlọ́run yọ̀ lágbára lórí mi, ìmẹ̀sù ń bà jẹ́, mo dúpẹ́ ní orí òkè gidigidi. Ẹ bá ń pé Jésù. Amen. Our mom is actually called for God in her life that in the dream she slept and she has a shift in one of the arm and she couldn't raise it very well, but through the use of the prayer water God restored the arm. And also secondly, she appreciating God every effort of enemy over her life that God have nullified it. Has he nullified in your own life too? Orúkọ mi ni Vessel Bọ́sẹ̀ Olóòtú láti Sílẹ̀ Ìṣẹ́ṣẹ́. Orúkọ lórí ọmọ mi kan sẹ́pẹ́ ó ti parẹ́ ẹ̀ǹdẹ̀ láti Àtúntàtà. Ó yẹ kó gba ìzọ́sìn ti bẹ̀ẹ̀ tòṣùṣẹ́ àgbo. Mo ṣáà dúpẹ́ pé ó ti rí ìzọ́sẹ̀ bàbá ẹ̀ sìn. Jésù ṣe, Jésù ṣe. Amen. Our mom is appreciating God over a child that wrote exam and he ought to have received the result, but the result was delayed, but miraculously God gave the result back. Orúkọ mi ni Mrs. Ọláwuyì láti Ìpájà. Mo yí Ọlọ́run lógo nítorí pé ọ̀sẹ̀ tó kọjá mo travel, kò sí nǹkan tó ṣe mí kí n tó lọ́ngbà mo bọ̀, kò sí nǹkan tó ṣe mí. Mo wá wọ mọ́tò dòṣòdì, mo fẹ́ mọ bọ̀ ní Ìpájà. Mo sáré pé ooru tó bò mí nú mọ́tò, ó ti yàtọ̀ sí ooru tó ń ya tó ń bo ẹni tó wà láàyè. Tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti mọ̀ pé ikú gan ló wọlé. Mi ti ẹ̀mí lè tọ́kàn mọ̀. Mo mú gèlè orí mi mo ṣì, mi ò ṣe bẹ́ẹ̀ tí n bá jáde kí n sórí ilẹ̀. Mo mú gèlè orí mi mo ṣì, mo sọnu báàgì. Mo sọ pé àyẹ jẹ́ Jésù. Mo ti sọ pé Olúwa sàánú fún mi, mọ̀mọ̀ jẹ́ ń dikú ọ̀. Mo ti fẹ́ pe ilé pé ẹ wá pàdé mi lóṣòdì nǹkan báyìí ṣẹlẹ̀. Wọ́n mo tún wá ròyìn pé ní Jésù wà láàyè ní gbogbo ní àgbogbo. Mo wá sọ pé ní Jésù ó ṣe o, Jésù ó ṣe, Jésù ó ṣe, mo ṣe wá ṣe, Jésù ó ṣe yẹn. Mo kàn rí pé nǹkan kan tọ̀ ṣe ara mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá rí pé mi náà mo ti yàtọ̀ sí mo ṣe wà tẹ́lẹ̀. Mo yan Ọlọ́run lógo nítorí pé Ọlọ́run ò jẹ́ kí n di ikú àti ọ̀fọ̀. Ìyẹn ni mo fi yan Ọlọ́run lógo. Amen. A ò ní kúkú òjijì. Our mom is appreciating God that she embarked on a particular journey. Through and fro was lovely. By the time he was coming back home, he received an attack. And this was giving her signal that death is around the corner. By the time she was saying, thank you, Jesus, God touched her life and God restored her health. Abá mi yin Olúwa lógo. Orúkọ mi ni Mary Apọ̀lábí láti Agége. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ogun tó ń lépa mi. Ọlọ́run bá mi ṣẹ́gun ẹ̀. Tó jẹ́ pé ó béèrè ìbéèrè, ó sì yà mí lẹ́nu. Mo yí Ọlọ́run lógo. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọ̀sẹ̀ tó kọjá. Mo ra ọjà, ẹ̀rú tiẹ̀ ń bà mí àti èmi àtọmọ bí a ṣe fẹ́ ta ọjà yẹn láti dá owó padà fún olówó. Ṣùgbọ́n lẹ́ẹ̀rí ọjọ́ Friday àti Saturday, Ọlọ́run bá mi ta ọjà náà. Mo tún yí Ọlọ́run lógo lórí ọmọ mi tó lọ sin ìjọba. Nígbà tí wọ́n pín lẹ́tà ìjọba yẹn, mo ní nǹkan tó ń jẹ́ not má gba ìwé ẹ̀wà bá mi nílé o. Mo ní kó jẹ́ kí n fi owó ṣe é. Ọmọ yẹn wá ní à kí n má fi owó ṣe pé Jésù á ṣe é. Nígbà tí ẹni tó fẹ́ bá mi sọ pé ká mówó wá ká fi ṣe é, ó wá dé. Bí ó ṣe lọ, ọmọ wá kúnlẹ̀ pé kí n má sọ̀rọ̀ fún ẹnì kankan mọ́ pé Ọlọ́run máa ṣe é. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dẹ̀ ṣe é nígbà tó lọ sin ìjọba ní nọ́ọ̀tì yẹn. Ó parí láyọ̀, ó tún ríṣẹ́ kékeré tó fi ń pa owó dà. Mo tún yin Ọlọ́run lógo lórí ọmọ mi kan. Ó ní iṣẹ́ abẹ láti ṣe. A wá ń bẹ̀rù. A pe bàbá ní ọjọ́ Thursday kan. A ó wá. Bàbá wá sọ pé ẹnìkan ní iṣẹ́ abẹ láti ṣe pé kó lọ pé a sì ṣe àṣeyọrí. Inú mi dùn lọ. Nígbà tá a dẹ̀ tó máa ṣe iṣẹ́ abẹ yẹn náà, a mọ̀ pé ohun tí Ọlọ́run ti ṣe tó ti parí ni. Ọlọ́run bá mi ṣe láyọ̀. Ìṣẹ́gun sì jẹ́ ti ọmọ náà. Ẹ bá mi yin Ọlọ́run lógo. Amen. Our mom is appreciating God that God has been faithful to her and God has been destroying battle in her life. She also appreciates God that God intervened concerning one of the goods she wants to sell. She also appreciates God over a child that went to serve at North
and that God was so faithful that the child went safely, returned safely, even with blessing. And lastly, one of the children too had an operation. He came to the program without Baba's notice. Baba's pronounced good news about the operation, and the operation was successful. Praise the Lord. Praise the living Jesus. I want to bless the name of the Lord. My name is Adewale Sarah from Ikwaja. I want to bless the name of the Lord because the Lord actually did a wonderful thing in my life. I was expecting something. I was looking up to God for something. And as a human being, I was not expecting it as fast as it actually came. But the Lord surprised me and used the person that I least expected to do that thing for me. That was last week Thursday. That same last week Thursday, the Lord did it for me. Praise the Lord. Amen. But when Olorun pe awon ojo Olorun fun nkan ta won reti pe yo pe ko to de sugbo Olorun lo enikan ta won ko ka si lati se nikan kan fun won ore kankan Oluwa yo yonda re sinu aywa loni. Oruko mi ni Elizabeth Olaniyan. Mo wa lati Ipaja. Mo dupe lodo Olorun lati 2014 ti mo sare wa sori oke yi ni ko se n to mu mi wa Olorun lo mu mi wa mi o regret pe mo wa sibi. Mo nkan kan ma nse mi latoju orun lati bi lati o ti to lodun marun ara mi a ko ma a ma ro mi wa lati nu egun mo lo so do doctor ni ko si nkan to ma nigba to pe latoju orun ti ma de laju mi ni gbo pains yen mo sugbon gba ti mo ti bere si ni wa sori oke yi gbogbo nkan yanu Olorun se gbogbo aisan yen mi ti e guru e mo mo dupe pe Olorun tun fun odun kan fun ojo ori mi Oluwa o se o. Amen. Our mommy is appreciating God for God did in her life for 5 good years. She often experienced particular pains in her bone, in every aspect of her life, in the dream. Unfortunately for her, if you can wake up from the dream, the pains will disappear. That is death. But to God be the glory here on this mountain, God destroyed the letter of pain and death in her life. Also, appreciating God that God added here to her year today. Praise the Lord. Praise the living Jesus. My name is Mrs. Tomilola Lawal. I'm from Ipaja. I want to give thanks to God concerning my life and the life of my children. Last month, we went down to the village, and it was at Port Harcourt, so we have to cross the water. We are about crossing this water, the boat capsized. For like 30 minutes, me and my children were inside the water. But God, on his own infinite mercy, brought back the boat, and none of us drowned in that water. Praise the Lord. Abu Tokwe? Okay. What do we learn from you? As you know, I want to say, I want to see you, Ajoko. You know, you need to say, you want to bow your mikoja. You want to bow your mikoja, latile. She, latile, you know, Ajoyi. Dokwin, she bunny batoku gere gere, to want to bossy, a package you me. Oko won yi dande sinu omi atawon omo gbogbo ninu omi bi ogbon iseju na wa ninu omi sugbon Olorun o je ko ri ko je ko momi yo o tu gba won layo atalafia pate o to da fun Jesu yi. Praise the Lord. Oruko mi ni Tomiwa, mo wa lati Ayobo. Mo dupe lowo Olorun fun ore to Olorun se ninu aye mi. Ni igba kokko ti mo wa si ori oke yi mo tin be nkan mo tin bi Olorun fun kokko lati bi odun meta ti Olorun o se sugbon mo igba ti mo wa sori oke yi mo wa nbe Olorun mo ni Olorun to ba le se fun mi ma give testimony sugbon mo dupe lowo Olorun pe Olorun ti gba gbogbo ogo ninu aye mi o ti se nkan ti mo nfe. Praise the Lord. Amen. Our sisters have been God for what God did in her life, that for 3 years she has been asking God for a particular thing. But her first time here on this mountain, she prayed if God could do it, she would come to testify. And truly, God of this mountain answered her. Today, God will answer you. Praise the Lord. Praise the living Jesus. My name is Elizabeth from Mushin. I want to give glory to God for his faithfulness in my life since I've been coming to this place. It has been marvelous and wonderful. It happened that 2014, to be precise, September 4th, my husband's uncle's son just
went off from the house. We started looking for him here and there. We went to many places to no avail. But eventually, on 24th of last month, the boy just surfaced and came back home. We were surprised. To the glory of God, the policeman arrested him, and that was how he was brought home. So to the glory of God, the boy is well and all that. We did blood test, no HIV, nothing. We thank God that he's okay. Praise the Lord. And another thing is that October last year, to be precise, there was a serious battle in my life. It was terrible. The enemy strike to take my life, but to the glory of God, I am alive, I am healthy, my family is alive and is healthy. Praise the Lord. Amen. Won dupe l'Olorun ko lu aba wa omo egba oko awon kan ri e tun ti kuro nle bi fun odun meji sugbon lodun yi Olorun wa ri fun won loruko Jesu ore gbo to di sonu Oluwa yo wa ri fun aye wa. Won dupe bakan na pe aisan kan be nu ara won Olorun wa won san idile awon wa lalaafia aye awon wa lalaafia loruko Jesu a oni saisan. Praise God. Idi ope mi nijo emi ni Yusuf Bolajoko Yusuf lati Mosan mommy wa ni Oluwa kan ngba ti won fe sajodun lori oke ni won ni kin wa mo ti so nto Olorun se ni pe joyen arakunrin kan wa nje ri sagbara Olorun pe oju ndun ohun oju ndun ohun o ti fe wa si bi pe yawo ohun sa fo si oyin oni bo nse wa won baba wa ni kon ma kan omi yen soju emi na wa lo gbagbo yen tori oju ndun emi na mo wa lo gbagbo yen bi mo se dele bi mo se nkan mi yen si oju yen mo sa ri po Olorun gba gbogbo ogo mo sa nfun gbogbo awon eyan ti won ba ti ni nkan sa won ma fun won lomi yen gbogbo won ya tin ba ti de won ni mommy se ti lo se lo church yen leni ma ni mo lo ma de fun won lomi ya ti gba yen bayi mo sa nra omi yen mi tin ba wa o Olorun ti gba gbogbo ogo ide ope mi. Amen. Mama, e ma fun olomi nikan o. Eni kan na wa bu ninu omi na. O ti dara. I want me to say what God did in her life. That the first day was the day she came. One of her daddy that ought to have gone for an operation on Monday that received his healing on Saturday. That was hoping even that period that through the use of the prayer water, God healed this man perfectly. So our mother now tapped into that faith and started to use the prayer water. And now God has granted our mommy good sight. And since then, mommy too has been a distributor of water for life. You shall be a distributor of good things. Mama, call on to show the comfort. Abibani, Ojuntiwa, Abafikwamo, Atibobore, Totuku, Tio, Shifuwa, Yo Jaje Mono, for what God has done in your life, that you know that he's going to do more. Because he is the only miracle worker. I want you to just join me to sing this song. It says, Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh. Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Hey, one more time, Yahweh. Yahweh, you have a miracle working God. Your name is Yahweh. Praise the Lord. Our mommy that came here last, that's the last testifier. She didn't see daddy. I never prayed for her. But with her faith. I hope you are here today with your faith. Our mommy was not disappointed. And you will not be disappointed. She was having that faith. That this water
omi yi. As the Lord used this water to heal this our the man's eyes. Gbẹ́gẹ́ bó ló wá ṣe lò láti lè wo ojú arákùnrin wa sàn. That I believe if I apply the same water I will be healed, and she was healed. Pé lótìítọ́ tá náà bá lò ó yóò wo àwọn sàn wọ́n sì lò ó sì wò wọ́n sàn. You can see the benefit in giving testimony. Ẹ wá rí èrè tí ń bẹ nínú ká máa jẹ́rìí. And you are still there. Àwa náà sì wà níbẹ̀. Still keeping your testimony. Ta wá pẹ̀ rí wa mọ́. Next Thursday you are coming. Lọ́jọ́bọ̀ tí ń bọ̀ ó ń padà bọ̀. Maybe you are thinking, oh, the basket I brought here with my testimony is not filled up yet. Today that basket will fill up. Bẹ́ẹ̀ àgbọ̀n tẹ́ fi dẹ̀rí yín wá lónìí ò tí ì kún lónìí Olúwa yóò mú kókun. You will now come back next Thursday with that basket full of testimonies in Jesus' name. A ó sọ padà mọ́ṣẹ̀ tí ń bọ̀ pẹ̀lú àgbọ̀n tó kún fẹ́rù tó tún ṣẹ́ sílẹ̀. The remaining part of this year. Àìwọ̀n bá abala díẹ̀ tó kù lọ́dún yìí. There shall be no loss. A ò ní ṣòfò. Can't we hear the testimony of our sisters, our mummies? There shall be no loss. Mo ní kí o ṣòfò ẹ̀mí. All of us that are coming here, whether you are joining us or you have been coming for long, even those that will still join us before the end of the year, there shall be no loss. Fún àwọn tó ti wá ti pẹ́ tó ṣe jẹjẹ wá tí ó wá. There shall be no lack. Kì yóò sí òfò. There shall be no limitation. Kì yóò sí gbèdéke. In the name of Jesus. Lórúkọ Jésù. In front of your challenges that you are here with today. Pẹ̀lú níwájú ìpèníjà tá a wà pẹ̀lú rẹ̀ lónìí. You will dance. A ó jojo ayọ̀. You will sing. A ó kọrin ayọ̀. And it shall be well with us. Yóò sì dára fún wa. It shall be well with us. Yóò dára fún wa. It shall be well with us in Jesus' name. Yóò dára fún wa lórúkọ Jésù. Father, we thank you. We bless your holy name today. Great and mighty things you are doing for us on this mountain, because you are the one that is ruling. You are the one that is reigning. You are the one that is controlling our fears on this mountain. Father, we appreciate you today. Oh Lord, accept our praises in Jesus' name. Your covenant with us on this mountain, sin, Satan, flesh, we not break that covenant in Jesus' name. Amen. Today, as we are here, Lord, none of us present here today, we leave your presence without being blessed in Jesus' name. Amen. Father, we thank you. As we continue with us. Thank you, because I know you have answered. In Jesus' name, I pray. Let's visit it, please. Ẹ jẹ́ kí a jókòó. Our prophetic choir will now come up for the administration. He the Savior at his coming finds me ready, his blood I plead. With my lamb torch, trees and burning, to be glory enough for me. If I do his blessed commandment, faithful until his face I see, just to see him smile approval will be glory enough for me. Glory enough for me. Glory enough for me. If he's coming, finds me faithful to be. But do his biding, Jesus who died to set me free. Just each day as he would have me, there'll be glory enough for me.
joy my soul can greet him to be glory enough for me. Glory enough for me. Glory enough for me. If he's coming, finds me faithful to be glory enough for me. Dade se yo ba mi pe mo se tan ti atupa mi ba sinjo ogolani yo je fun mi bi mo ba pa o fi re mo ti mo jolo Soto fide yo fi erin te wo gba mi ogolani yo je fun mi ogolani yo je ogolani yo je Tosi ogolani yo je fun mi ti mo ba nte le asere Jesu to so ni do ni Ti mo bangbe be aye mi fun ogolani yo je temi ba ti mo ba denu ogo ti o ba pe awon ti re ti mo ba je Ogolani yo je fun mi Ogolani yo je Ogolani yo je Bi mo ba je olotosi Ogolani yo je Yeah.
Amen. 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 Let's rest on our feet. Ajẹ́ kí a dìde. And let's bow down our head for prayer. Kí a sì tẹ́rí wa bá fún àdúrà. Father, in Jesus' name. Amen. Lord, we appreciate you this morning. We say thank you, Father, for what you have been doing right from the commencement of this program. We say, Lord, receive our thanks in Jesus' name. And Lord, as you continue with us, oh Lord, that day let us have the cause to glorify your holy name. Thank you, Lord, because you have done it. In Jesus' name I pray. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Today, Loni, God has something special to do in our life. Ọlọ́run ní ohun pàtàkì láti ṣe nínú ayé wa. He has promised. Ó ti ṣèlérí. And he is bound to fulfill all he has promised to do today. Dandan sì ni fun láti mú ṣe ohun tó ti ṣèlérí láti ṣe lónìí. Whether the devil likes or not. Bóyá Sàtánì fẹ́ ó kọ̀. Whether the enemy likes or not. Bóyá ọ̀tá fẹ́ ó kọ̀. Whether the household wickedness like it or not. Bóyá ọ̀tá ìdílé fẹ́ tàbí ó kọ̀. He will surely fulfill all he has promised concerning your life, your family, your ministry, and every facet of your life. Dare for Jesus. Amen. Pé dandan yóò mú wá sí ìmúṣẹ ohun tó ti ṣèlérí nípa ayé rẹ, nípa ìdílé rẹ, àti ní gbogbo ọ̀nà ayé rẹ ní orúkọ Jésù. Without delay. Láì dáwà dúró ju bó ṣe yẹ lọ. He wants to confirm what he has promised to do today. Ó fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ ohun tó ti pinnu pé òun yóò ṣe lónìí. As he has told me. Gẹ́gẹ́ bí ó ṣe bá mi sọ. Let's quickly open our Bible to the book of Psalms. Jẹ́ kí a ṣí Bíbélì wá sínú ìwé orin Dáfídì. Psalm 113. Orin Dáfídì 150:3. Psalm 113. 150:3. And I will begin to read from verse 4. Maka lati ese kerin. The Lord is high above all nations, and his glory above the heavens. Who is like unto the Lord, our God, who dwelleth on high, who humbleth himself to behold the things that are in heaven and the earth? Verse 7, let's listen very well. He raises up the poor out of the dust and lifted the needy out of the dung hill, that he may set him with princes, even with the princes of his people. He maketh the barren woman to keep house and to be a joyful mother of children. Praise the Lord. Hallelujah. Láti ẹsẹ̀ kẹrin, Olúwa ga lórí gbogbo orílẹ̀-èdè, ògo rẹ̀ sì wà lórí ọ̀run. Ta ni ó dàbí Olúwa Ọlọ́run wa tí ó ń gbé ibi gíga, ẹni tí ó fara rẹ̀ sílẹ̀ láti wo ohun tí ó wà ní ọ̀run àti ní ayé? Ẹsẹ̀ keje, ẹ jẹ́ kí a tẹ́tí sílẹ̀ dáradára. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó sì gbé olùpọ́njú sókè láti orí àtàn wá, kí ó lè mú un jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀. Ó mú àgbọn obìnrin gbé inú ilé láti máa ṣe onínú dídùn ìyá àwọn. Ẹ máa yin Olúwa. Amen. Amen. Let me come up again for emphasis sake. Let's begin from verse 7. Ẹ jẹ́ kí n tuntun kà fún àtẹnumọ́, màá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ keje. He raises up the poor out of the dust and lifted the needy out of the dung hill, that he may set him with princes, even with the princes of his people. He maketh the barren woman to keep house and to be a joyful mother of children. Praise the Lord. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó sì gbé olùpọ́njú sókè láti orí àtàn wá, kí ó lè mú un jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀. Ó mú àgbọn obìnrin gbé inú ilé láti máa ṣe onínú dídùn ìyá wọn. Ẹ máa yin Olúwa.
Amen. You remember last Thursday? A o ranti pe ojo Thursday to koja. He gave us a theme. Wo fun wa ni akori. Concerning what he did that day. Eyi fun ti ojo yen gan. And do you remember the theme in the first place? Nje o ranti akori yi ni pato. Pardon? Can anybody tell us? If no, raise up your hand and tell us. The stone which the builder has rejected has become the headstone. Amen. And you remember what he did last week? As he ran to he did wonders. He confirmed his word with signs and wonders. And you are a witness to this. Isn't it? And by his grace, as I always emphasize, will not give me a message without confirming it. And accept the person or the such people fail to believe. I have faith wrong in your bed. Won ba kuna lati gbagbo. And they will know that is their fault. Awon na si mo pe ebi won ni. When I was praying, ni igba ti mo gbadura. God told me. Olorun so fun mi. He will continue where he stopped last Thursday. Bo won yo tesi waju ni ibi ti ohun ti danu duro ni ose to koja. And he gave me that that passage of scripture as the text which we have just read. And the theme is the restored hope to the hopeless. He restored hope to the hopeless. Let me come up again. Let's go back to that passage of scripture. For the benefit of those who have just joined us. Psalm 113, beginning from verse 7. Orin Dafidi, Adofa Ole Meta, Anka Lati Ese Keje. He raises up the poor out of the dust and lifted the needy out of the dung hill. Wo gbe talaka soke lati inu erupe wa, wo si gbe olupanju soke lati ori atan wa. That he may set him with princes, even with princes of his people. Ki o le mu joko pelu awon omo alade ani pelu awon omo alade awon eniyan re. That is number 1. Eyi ni ikini. He said he will surely, not that he may turn our life around. He told me that he will surely turn around the life of his people. Because he knows what is happening in our life. We don't need to begin to tell whatever you may call him, or other prophetess, or whatever. Yeah. Prophet, at the server, see me. Hey, if you know what I'm passing through, hey, this and that. No. He knows everything concerning you because it's an all-knowing God. It's an all-knowing God. It's an omniscient God. He knows all things. He doesn't know. You don't need to introduce yourself to him or begin to tell him what you are passing through or your position or your situation or your circumstances. He knows everything concerning your life, even before you came. Oh, you know, that's my chef. Chafin, one rare for a long time. People, yeah, I can say, Aroye, I want to go to one, you know, a year. To the people, when you're alone, so long, go, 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 go. Today, he will surely turn your life around and fill your mouth with testimony.
wonderful and fascinating testimony concerning the goodness of God in your life, your family, your ministry, your career, in every phase of your life, that everybody. The second one. Ikeji. Verse 8. Esekejo. No, verse 9. Esekeson. He made the barren woman to keep house and to be a joyful mother of children. Praise ye the Lord. O mu agan obirin gbe inu ile lati ma se oni nu didun iya won e ma yin Oluwa. Amen. He said today, o wi pe loni, he will wipe away the tears of the barrel. Amen. Kohun yin o lu omi je awon agan nu kuro. He said he will bring a lot of children. And therefore, nitorina, all you simply need to do is to believe. O ti o nilo lati se ni pe iwo sa agbagbo. Here we don't beg God for anything. Nibi baya wa ki be Olorun fun ko hun. Oh. Rara. He has not just promised. He has made a covenant with us that in all our gatherings, he will always meet with everyone that believes, and that is that come to him with faith. Ki se pe boya o se lere nkan sugbon o ti ba wa da wa ja mo ni gbo pe ninu gbogbo awon ipade wa pe ani kene ti o ba ti to n wa ninu igbagbo pe dandan yo ma ba won pade. Don't have a wrong notion saying that you come here, you come and see whether pastor or whatever you call him, or other pastor, prophet, whatever, say, you come and say, please mommy, please daddy, please pastor, please prophet, this is my need, or you want, do you need, do you want something, I will do you good, eh? I will do this. No, there is nothing like that, because it is God that is doing it, and you cannot bribe God, is it? Ma se ni erongba kokan lo kore pe ni igba to ba de be pe boya wo le kan tabi olisho igbeto kan wa legbe kan eyi to lo ri to po aroye ye lo ba to ma wa se pe jowo baba e jowo mama osoro mi leleyi boya ma fun yin ni owo abe tele ni ke le ba mi da si rara ki se eniyan lo nse sipiko se olorun se just believe wo wi pe wo sha igbagbo believe that he is able. Whatever he promised to do, he's able to do it, and no man can hinder him. No demon, no devil can hinder him. But the only problem is, except you hinder yourself. Wọ́ṣọ́ ìgbàgbọ́ wípé torí pé ohunkóhun tó bá ti ṣèlérí láti ṣe kóhun yóò ṣe, kò sí ẹ̀mí òkùnkùn kan, kò sí ẹnikẹ́ni tó lè dènà rẹ̀, ìwọ nìkan fúnra rẹ̀ ló lè dè rárá rẹ̀. Here we don't pray, say, Lord, don't allow the devil to hinder me. All these witch and wizard, they are terrible. They are so wicked. When I was at a particular place, they hinder me. When I was in a place, when I went to the prayer mountain, they still come there to come and hinder me. Please, oh, devil, don't follow me to this place. No, there is nothing like that. Nibi bayi awa ki gbadura pe Oluwa ma ja ki aje kan tabi oso kan ko de na mi nigba ti mo lo si Port Harcourt won wa nibe nigba ti mo debi kan na won wa nibi bayi o jowo o ko si nkan to jo be. He has promised. O ti seleri. The Bible says. Bibeli wi pe let all men be a liar. Ja ki gbogbo eniyan je okuro. Olorun je olotito sibe. God is ever faithful. Olorun je olotito. And it's a covenant keeping God. O si je Olorun to npa ma je mu mo. The Bible say he is not a man that will lie, neither the son of man that he will repent. When he promise, he will surely fulfill, and when he speak, he will surely make do. That's what the Bible say. And the Bible say his word is yea and amen. If the heaven and earth pass away, a jot, a tittle of his word will never pass unfulfilled. Amen. Amen. Bibeli wi pe Olorun ki se eniyan ti a kuro tabi omo eniyan ti a seke ti ohun ba ti soro ohun a si maa muse pe ki ninu oro re ki yoo lo lala ise je ki aye ohun orun ko koja lo. Isaiah chapter 4 verse 8 says, the grass withereth, the flower fadeth, but the word of God stand
forever. Ìwé Isaiah orí ogójì ẹsẹ̀ kẹjọ wípé koríko rẹ̀ dànù ìtànà ó sì ń rẹ̀ dànù ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ṣe kí ni ó dúró tiri. Thank God for the wonderful and fascinating testimonies which some of our brethren has shared with us, those that came early this morning. And all these testimonies, they are truth. It's no manipulation at all. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀rí tí àwọn ará wa ti jẹ́ ní òwúrọ̀ yìí, torí pé àwọn ẹ̀rí wọ̀nyí ó jẹ́ òtítọ́, òtítọ́ sì ni. And I can assure you, if you believe, if you cooperate with him, more than that, he will do in your life today in the name of Jesus. Mo sì lè fi dá ọ lójú tí o bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀, jù bẹ́ẹ̀ lọ ni yóò ṣe nínú ayé rẹ lónìí. Do you believe that passage of scripture? Ǹjẹ́ o gbàgbọ́ nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yìí bí? It's not written by man. Kì í ṣe ènìyàn ló kọ́. It's not the word of man. Kì í ṣe ọ̀rọ̀ ènìyàn. But the word of God. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run. The Bible says. Bíbélì wípé. Forever, O Lord, thy word is settled in heaven. Pè títí láé Olúwa ọ̀rọ̀ rẹ kalẹ̀ ní ọ̀run. It's already settled. Ọ̀rọ̀ náà ti kalẹ̀ ná. This is what he has promised to do in our life today. Èyí ni ohun tó ṣèlérí láti ṣe nínú ayé wa lónìí. All you need to do is to believe. Ohun tí o nílò láti ṣe náà ni pé kí o gbàgbọ́. Simply believe. Ìwọ ṣáàkàn gbàgbọ́. Jesus said. Jésù wípé. If you believe. Tí ìwọ bá gbàgbọ́. Ye shall see the glory of God. Ìwọ yóò rí ògbọ́ Ọlọ́run. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. Unbelief is a sin. Àìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ ni. Doubt is a sin. Iyèméjì ẹ̀ṣẹ̀ ni. Some people say, ah, I've been in this trouble for many years. So. Ẹlòmíràn àwọn ipa òun ti wà nínú ìṣòro yìí láti ọ̀pọ̀lọpọ̀ ọdún. Asking from that pastor whether he can, whether God can do it. Bá a bèrè lọ́wọ́ olùṣọ́ ìgùtà ẹ bóyá Ọlọ́run ti lè ṣe é, ó lè ṣe é. Because I've been to so many prophets, so many priests, so many prayer mountains, and they said they are unless until I do this ministry, and I have no money, no, don't need to spend it. Mo ti lọ sọ́dọ̀ onírúurú wòlíì olùṣọ́ ìgùtà, mo ti lọ sí onírúurú orí òkè, ṣùgbọ́n wọ́n sọ pé nígbà tí mo bá ní iye kan, mi ò sì lówó rárá. Secondly, ní ìkejì, he wants us to live a life that places in all our ways. Ó fẹ́ kí a gbé ìgbé ayé tí yóò wo Ọlọ́run ní gbogbo ọ̀nà ayé wa. That is what you mean by cooperation. Ìyẹn ni òun ló túmọ̀ sí pé ìfọwọ́sowọ́pọ̀ wa. If you don't strive to please him in all your ways, all your prayer, all your fasting, all the prayer mountains, we be in vain. Tí o bá wù ní gbogbo ọ̀nà rẹ, gbogbo orí òkè káàkiri ọ̀dọ̀ọ̀dọ̀ síbí lọ sọ́hùn asán ni. Have you make up your mind to please him in all your ways? That is to live a life that is conformity with his word. Ǹjẹ́ o ti pinnu ní ọkàn rẹ láti wù ní gbogbo ọ̀nà rẹ, ìyẹn ni wípé láti gbé ìgbé ayé tó wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ. If there is anything that you have done that the devil has been accusing you, it may be manipulation, it may be abortion, it may be lies, it may be wayward, you are wayward in your life. Probably fornication, adultery, whatever. All this thing is a sin. The devil will be against you every day until you make up your mind to talk, that is, to repent from every nonsense in your life and give your totality unto him. Tùbá ní ohunkóhun tí o ti ṣe tí Sàtánì fi ọ́ sùn lé lórí, bóyá ìwà yídáyidà ló ń wù ni, tàbí pé bóyá o ti ṣẹ́yún rí ni, tàbí pé bóyá ò ń purọ́ ni, ohunkóhun tí kò bá ṣe, bóyá ìgbé ayé tó ń gbé tí kò tọ̀nà níwájú Ọlọ́run, o nílò láti ronúpìwàdà ní òwúrọ̀ yìí, kí o sì yí padà kúrò ní ọ̀nà yìí. Don't wait until the Lord reveal it, say, my sister or my brother, this is what I do. They say, eh? Is it? You are not faithful in that and offering and some other things. And at times you begin to argue until when you discover that you don't hide again, then you succumb. No, don't wait until. That's the deceit of the enemy. Don't allow the devil to cheat you in any way because it's waiting. It's waiting to meet with us. It's waiting to surprise us. It's waiting to minister to all our needs, no matter what it is. It's waiting to deliver from all troubles. Therefore, cooperate with him. Go before the Lord, begin to confess every nonsense in your life and make up your mind, say, Lord, I surrender all. Má ṣe dúró di ìgbà tí ẹ̀mí mímọ́ bá ẹ̀ṣẹ̀ wá ń gbé ọ jáde sí ó máa wá ṣe àríyànjiyàn pẹ̀lú rẹ̀ ṣùgbọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run kí o sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún kí o sì sọ fún pé Olúwa mo jọ̀wọ́ gbogbo fọ́ torí pé Ọlọ́run fúnra rẹ̀ ó ti ń dúró dè wá láti ṣèyanu.
Talk to him right now. Talk to him. Basoro nisisiyin. No delay. Ma se daduro. He's waiting. O duro. To meet with us in a marvelous way. Lati ba wa pade ni ona iyanu. Talk to him right now. Basoro nisisiyin. That is, confess every nonsense in your life and make up your mind never to go back to this thing. And that is what the Bible calls repentance. Ìyẹn ni wípé kí o jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀ nínú ayé rẹ kí o sì kọ́ sílẹ̀. Ohun tí Bíbélì ń pè ní ìrònú pìwàdà ni èyí. Proverbs 28:10 say, he that covers his sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. If you want mercy of God, for the mercy of God to set you free today, to deliver you, make up your mind to confess every nonsense in your life and do away with it. Bí o wé wípé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ rẹ̀ yóò rí àánú gbà. Pinnu lónìí kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí o mọ̀ nínú ayé rẹ kí o sì kọ́ ọ sílẹ̀. I beseech mercy of God, don't harden your heart against this warning. Don't harden your heart against this message. It is divine. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́, jọ̀wọ́ má ṣe sí àyà rẹ le sí ọ̀rọ̀ yìí, torí pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. The Bible say, if ye hear his words today, harden not your heart. Bíbélì wípé tí o bá gbọ́ ohùn rẹ̀ lónìí, má ṣe sí àyà rẹ le. You can't harden yourself before him. O lè fi ara rẹ pamọ́ níwájú rẹ̀. It's impossible. Kò ṣeé ṣe. You can harden it from man. O lè fi pamọ́ fún ènìyàn. You can harden it from any prophet. O lè fi pamọ́ fún wòlíì kí wòlíì. But you cannot harden it from God. O lè fi pamọ́ fún Ọlọ́run. Open up. Confess everything in your life and make up your mind never to go back to this thing. And that's what the Bible calls repentance. Repentance from sin and orakasiri, give your totality unto him, unto God. Ṣé ọkàn rẹ payá fún un, kí o sì tún ọkàn rẹ fún un, kí o tún ara rẹ fún Ọlọ́run, kí o sì kọ àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyé sílẹ̀. Ohun tí Bíbélì pè ní ìrònú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ ni èyí. Make up your mind to give your life unto the Lord Jesus Christ. Pinnu ní ọkàn rẹ láti fi ayé rẹ fún Jésù Kristì Olúwa wa. Make up your mind, no problem. Pinnu. Don't harden your heart. Má ṣe sí àyà rẹ le. Even though you begin to amend your ways, you begin to visit and your way, I can assure you, miracle begin to rot in your life. I can assure you. Kété tí o bá ti tún ọ̀nà rẹ ṣe níwájú Ọlọ́run, mo lè fi dá ọ lójú, ìyanu yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé rẹ. I can assure you. Mo lè fi dá ọ lójú. He's here to surprise you. Ó wà níbí láti yà ọ lẹ́nu. As he has promised. Gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. Are you ready? Kí o ti ṣetán bí. Orúkọ Siriko Soko bi Sirika Teuka. There's somebody here who has committed abortion severally. The person is here right now. Ẹnì kan wà níbi tó jẹ́ pé ó ti ṣẹ́yún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹni náà ń bẹ níyìn báyìí. It's a serious sin before God. It's a sin of murder. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó burú jáì níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ìpànìyàn ni. You have to repent, you have to change, you have to make up your mind never to. Ìrẹ̀ ni bẹ́ẹ̀ láti ronú padà, o ní láti yí padà. Because it's a sin of murder. It's a sin of murder. Torí pé ẹ̀ṣẹ̀ ìpànìyàn ni. It's a serious sin before God. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó burú jáì níwájú Ọlọ́run. It's wickedness. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ ìwà búburú. Why are you so wicked? Why are you so cruel? Kí ló dé tí o ṣe jẹ́ òróró? It's an act of cruelty. Ó jẹ́ ìwà ìkà. Why? Orúkọ Siriko. There are some people here, they used to curse people with little offense. When they provoke them, when they offend them, they begin to curse. They are here. And God wanted to repent this morning. Àwọn kan wà níbi tó jẹ́ pé bóyá wọ́n tó mú wọn bínú díẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣépè. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ń bẹ níyìn, Ọlọ́run fẹ́ kọ́ ronú pọ̀dà ní òwúrọ̀ yìí. Even there are some people cursing their husband, cursing their children, and so on and so forth. Irú àwọn ènìyàn wọ̀nyí, wọ́n máa fi àwọn ọkọ wọn ré, wọ́n máa fi àwọn ọmọ wọn ré. Why? Kí ló dé? It's a serious sin before God. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó burú jáì níwájú Ọlọ́run. I beseech mercy of God, make up your mind, repent right now. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́, pinnu ní ọkàn rẹ kí o sì ronú pàdà nísinsìnyí. Confess every nonsense in your life and make up your mind never to go back to this sin. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ tó mọ̀ nínú ayé rẹ kí o sì pinnu kí o pé òní padà sínú rẹ̀ mọ́.
Oro ka siri ko so ka shiri ko so ko bishira. Ere ke puri ka siri ko so ko bishira. Ere ke puri ka siri ko so ko bishira. Ere ke puri ka siri ko so ko bishira. Ere ke puri ka today he want to restore hope to the whole hopeless. But God hates sin. God hates sin. God hates, do away with sin. Do away with sin. No ni o fe da ireti pada fun alaini reti sugbon Olorun korira ese. O ni lati yago patapata fun ese. Make up your mind. Beno. Because we want to pray together right now. Ijo fe gbadura baye. We want to pray together right now. Ijo fe gbadura. Don't allow the devil to accuse you anymore. Ma se faye sile fun Satan lati ma fi osun mo. Because he has promised today shall be a day of the beginning of new beginning in our midst. Torí pé ó ti ṣèlérí pé ọjọ́ òní yóò jẹ́ ọjọ́ ìbẹ̀rẹ̀ ohun tuntun ní àárín wa. The beginning of new beginning in our life, in our family, our ministry, and every facet of our life. Pé òní yóò jẹ́ ọjọ́ ìbẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé wa, nínú ìdílé wa, àti ní gbogbo ọ̀nà ayé wa. A day of wonders. Ọjọ́ ìyanu. A day of miracles. Ọjọ́ ìyanu. Signs and wonders. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Don't allow the devil to hinder you. Má ṣe gba Satani láàyè láti dènà. Don't allow the devil to cheat you. Má ṣe gba Satani láàyè láti rí ọ jẹ. Oro ka siri ko soko bi. Yes. Thank you, Jesus. Thank you, Jesus. Jesu ṣe. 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 Wherever you are, you know that you have made up your mind to confess and renounce all these sins, that is never to go back to that sin again, which the Bible calls repentance. Raise up your hand. We want to pray together. Nebekebe ti o ba wa ti o si ti pinu ni okan re lati ko awon ise wonye sile ti o si ni pada sinu re mo eti lati o pe yen ti bibeli pe ni ironu pe wada nowo re soke nebekebe ti o ba wa. Raise up your hand, we want to pray together right now. Nowo re soke ajo fe gbadura papo. Because our God is a good God. Tori pe Olorun wa je Olorun to dara. In Jesus name we pray. The scripture says, Hebrews 17:30. You see, the time of old I winked at, but now, today, this hour, he said what? Repent. You are raising up your hand. You have confessed your sins. And you have begged him to pardon you, to forgive you. And you have asked him to give you the grace to go and sin no more. If you have done that, your name will be written in the book of life. And today, it will be your Lord and your Savior. Amen. And you will be his sons and daughters. Amen. But then, 2 Corinthians 5:17, all things, abortion of the past, stealing of the past, lying of the past, fornication of the past, adultery of the past, idolatry of the past, drunkenness of the past, let them be things of the past. And as from today, let everything become new. You will become a new creature in the Lord. And without the blood, shedding of the blood, no remission of sin. So therefore, as from this hour, Father, we thank you today. We bless your name today. Because before today, if you have come through rapture, or if you have come
through death, we will have been in hellfire today. But for your love, but for your mercies, but for your faithfulness and kindness, you spare our life till this moment. And we have repented of our sins. We have accepted you today as our personal Lord and Savior. Lord, according to your promise, let our name be written in your book in Jesus' name. Amen. Lord in heaven, you are telling us in your word that the bread meant for children should not be given to the dogs. Who are the dogs? Sinners. Father, today, qualify us to be your sons and daughters in Jesus' name. Amen. What you are telling us this morning is that the poor, you will raise them up from the dust. Father, today that we have repented of our sins. See, the bringing us out of dust into onto your table is children's bread. Father, I pray today you will raise us up from the dust in Jesus' name. Amen. You promise you will make the barren to keep house and barren to be mothers. Our Father, in the name of Jesus. Amen. Because you are forgiving us of our sins, this is your promise for us today. You will bring them to pass in Jesus' name. Amen. The grace to go and see no more, give unto us. Amen. And the doors, the windows, the gates of blessings you have opened today, as a result of you forgiving us, devil, Satan, devil, sins, will not close this door against us any longer in Jesus' name. Father, we thank you. Because I know you have answered us. In Jesus' name, I pray. Praise the Lord. Hallelujah. Rise from your feet. Didelori esere. I want to pray now. Afek badura. As God has promised. Egebe Olorun se seleri. He has promised to restore hope to the hopeless. O ti seleri lati da ireti pada fun alaini reti. If there's any area that the enemy have been mocking you. Say, look at him. Look at her. She has not gone this, she has not gone this, she has not done this. And you call yourself a Christian. You say you go to church. And though I don't go to church, but I thank God, God is doing wonders in my own life. You that are going to church, look at you. If there's any area the devil has been mocking you, like Anna of old, like Sarah of old, like Jabez, begin to talk to God right now. Because the Lord is present in our midst. Begin to talk to him right now. Talk to him. He is a God of Anna. He is a God that restore hope to Anna. If your case is similar to that of Jabez of old, he is here to restore hope, to restore your hope. He is here to turn your life around. To make a way for you where first will be no way. He said it will continue where it stopped last Thursday. What is that has been troubling your life all these years, for decades? Today, it will surprise you. Talk to him right now. Talk to him. His words say, call upon me, and I will answer thee, and show thee greater, mighty things, which thou knowest not. That is his word. That is his promise. His word is yea and amen.
Begin to talk to him right now. Baba sọ̀rọ̀ báyìí. Our God is able, is able, is able, is able. Ọlọ́run wa ó lè ṣe. Because I can assure you, you are coming back to share your testimony. Mo lè ti dá ọ lójú pé ó padà bọ̀ wá pẹ̀lú ẹ̀rí. It's a must, it's a must. Dandan ni. It's a word of assurance. Ó jẹ́ ọ̀rọ̀ ìdánilójú. It's a word of assurance. Ó jẹ́ ọ̀rọ̀ ìdánilójú. I say you are coming back to share your testimony, whether the devil light or not, whether the enemy light or not, whether the household wickedness like it or not, there shall be turn around, there shall be turn around. I say there shall be turn around. Mo wí pé ó ń padà bọ̀ wá láti wá jẹ́rìí rẹ̀ bóyá ọ̀tá fẹ́ tàbí ọ̀tá kọ̀ bóyá ọ̀tá ìdílé fẹ́ tàbí ó kọ̀ pé dandan ó ń padà wá láti wá jẹ́rìí rẹ̀. Yes, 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 yes. Pour your heart to him like Hannah of old. Pour your heart to him like Hannah of old. Begin to wrestle with God like Jacob of old. Begin to wrestle with God like Jacob of old. Ta Olorun jija ka di bi Jacobu igbani. Begin to talk to God like Jabez of old. Ma ba Olorun soro bi Jabez igbani. And he's here to surprise you. And he's here to surprise you. Ohun si wa nibi lati ya o lenu. Talk to him right now. Talk to him. Ba soro. Aha. The Bible, Jesus said, ask, you shall receive, seek, you shall find. And he that asketh receiveth. Jesus wẹ pé ẹ bèrè ẹyin ò sì rí gbà àwọn tí wọn bèrè wọn rí gbà. Talk to him right now. Máa sọ̀rọ̀. He's your father, he's your friend, he's your God. Ọlọ́run rẹ ni ọ̀rẹ́ rẹ sì ni. He's a good God. He's a good God. Ó jẹ́ Ọlọ́run tó dára. And he's a God of mercy. He's a God that answered prayer. A God that answered by fire. Ọlọ́run àánú ni ó sì jẹ́ Ọlọ́run tó ń dáhùn àdúrà tó sì finá dáhùn àdúrà. Talk to him right now. Talk to him. Bá a sọ̀rọ̀ báyìí. Talk to him. Talk to him. Bá a sọ̀rọ̀. Thank you, Jesus. Orúkọ sáré kò tó fún mi ṣídà. Oh yes. Thank you, Jesus. He is a God of possibility. He is a God of wonders. He is a God of possibility. He is a God of wonders. Ó jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, Ọlọ́run tó ń ṣèyanu. Yes, thank you. Orúkọ sáré kàṣà. Thank you, Jesus. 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 Yes, yes, yes. Oreka sairi kusoko bichida. Ereke puri ka sairi kusoko bichida. Ereke puri ka sairi kusoko bichida. Ereke, yes, yes, yes. Oh yes, he is a God of blessing, he is a God of prosperity, yes. O jẹ Ọlọ́run àná, o jẹ Ọlọ́run ìṣerere. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Oh yes. He is a God that answered by fire. Ó jẹ́ Ọlọ́run tó fi iná dáhùn àdúrà. He is a miracle working God. Ó jẹ́ Ọlọ́run tó ṣiṣẹ́ ìyanu. He is a God of possibility. Ó jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo. He knew all things and he can do all things. Ó lè ṣe ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. There is no impossibility with him. Kò sí kò ṣeé ṣe pẹ̀lú rẹ̀. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus ṣe. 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 Thank you. He's doing wonders right now. Ó ṣe ìyanu báyìí. I say the Lord is doing wonders right now. Mo wí pé Ọlọ́run ṣe ìyanu. The Lord is doing wonders right now. Mo wí pé Ọlọ́run ṣe ìyanu nísinsìnyí. There is turnaround.
There is turnaround. He has started to restore hope to the hopeless right now. He has started to cancel debt right now. He has started to cancel debt right now. I say he has started to cancel debt right now. Thank you, Jesus. Yes, O she. Thank you, Jesus. Yes, O she. Thank you, Jesus. Yes, O she. Whatever you could not even begin to do right now. Whatever you could not even begin to do right now. Because instant miracle has taken place. Instant miracle has taken place. Instant miracle. Thank you, Jesus. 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 Yes, O she. Aha. Porica, porica, sire, kuzuko bisida. Ereke, porica, sire, kuzuko bisida. Rao, porica, sire, kuzuko bisida. Ereke, porica, sire, kuzuko bisida. Oh, paharaka, porica, sidaba. Ereke, porica, sire, kuzuko bisida. Ereke, porica, sire. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, O Shane. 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 Aha. Aha. Benny. Thank you, Holy Ghost. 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 Jesus name we pray. Amen. Whatever you could not even begin to do right now. Anything at all, anything. Begin to do right now. Yes. Yes. Benny. Yes, yes. Benny, Benny. Yes, yes. Benny. Yes, yes. Benny, Benny. Oh, yes. Benny. If you discover something came out of your body, you discover that you have received your healing. You discover that deliverance has taken place. For your own good, don't hide it. Just rush to the front right now. Sare wa siwaju. Impartation has taken place. Impartation has taken place. Impartation has taken place. Aha. Benny. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. Aha. Koraka siri kusoko bishida. Rao koraka siri kusoko bishida. Yes, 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 yes. Benny, Benny. Yes, yes, yes. He has healed a lot of people. He has set many people free. And he said they should not hide it. For their own good. He said they should not hide it. For their own good. He said they should not hide it. For their own good. Because he will do more. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus. Raise up your right hand. Thank you. Now what? So rest, okay. Say thank you, Jesus. So pray, Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. There is a case of over 20 years. Over 20 years. There are many like that. Over 20 years. And they know it.
over 20 years. To ti le ni ogun odun. Or kasiri kusokobu. Or some people to raise up their hand right now. Ki run we ni be kan nowo won soke. Quickly. Ni kia kia. Over 20 years. Isoro to ti le ni ogun odun. Over 20 years. To ti le ni ogun odun. Wave that hand, wave this. Ki run we ni be ki won ju owo. Or kasiri. It doesn't want them to hide it. Olorun fe ko fi pamọ. Thank you Jesus. Jesus o se. Quickly, don't hide it. Ni kia kia ma se fi pamọ. Ko pa kaire ko soko bosida. Over 20 years. Isoro to ti le ni ogun odun. Over 20 years. O ti le logun odun. Or he said they should not hide it. Oluwa pe won ko gbodo fi pamọ. Quickly. Ni kia kia. Let such people move forward. Ki ra awon eniyan be ki won wa siwaju. Esumaju awon. Such people should move forward. Oh yeah. Let them move forward. Ki ra awon eniyan be ki won so siwaju. So ko Oluwa so pe they are many. The Lord said they are many. Oh yeah, yeah. Daddy asked us to tell God about how people are reproaching us. Then I have one object moving up and down in my body. So I just saw one hand, and that hand removed something out from my womb, from this side. Praise God. Hallelujah. Àwọn ọmọ mi wá ń jẹ́rìí sí pé nígbà tí bàbá sọ pé kí a máa sọ ìṣòro wa fún Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ìṣòro wọn fún Ọlọ́run, wọ́n sì ní ohun kankan tó máa ń rìn láti orí wọn wá sí ìsàlẹ̀ nínú àgọ́ ara wọn. Ṣùgbọ́n ní kété wọ́n rí ọwọ́ kan tó sì mú nǹkan náà jáde láti ibi ilé ọmọ wọn ní ẹ̀gbẹ́, ó sì mú àwọn kankan jáde níbẹ̀. Otu ọdún mélòó máa? Otu ọdún mélòó sí? Since 1985, like that. 1985. Láti ọdún 1985. That is how many years? 31 years. O ti lé ní ọgbọ̀n ọdún lé kan. Because you do not hide it. Torí pé ò fi pamọ́. The Lord will have mercy on you. Amen. By this time or next year, the Lord will surprise you. Amen. There shall be great testimony. Amen. God bless you, man. Amen. Quickly. Praise the Lord. Hallelujah. Mo ni ipenija kan to je pe lati kekere mo dagba bi mo se ndagba sa mo ni awon experience yen pe teyan ba ti fe ran mi lowo ona ma ndi eni oni later ran mi lowo mo but ni asiko gba kan mo sa igboran to mu mi ko lo si songo so mo wa pada so fọlọrun wi pe kọlọrun dariji mi kọlọrun shant mi mo sa bẹrẹ si ni toro fun idariji so mo pinnu pe mama wa si program dede ma de ma se dede niwaju ọlọrun so gbogbo tẹlẹ yẹn ti n ba lala pe won fe teyan ba fe ran mi lo ma lala wi pe mommy mi gbe atawa fun mi loju ala yẹn pe ki ma lo ti ba ti ji within fun some months gbogbo nkan ma di pa ni so of a recent ti mo ni pinnu yẹn mo wá di wípé tí n bá ti lálá yẹn tí n bá jí tí n bá sọ fọlọ́run pé ọlọ́run ogun yìí ò gbọ́dọ̀ ṣe ni ọlọ́run dẹ̀ máa ṣe débi wípé láìpẹ́ yìí ẹnìkan ràn wá lọ́wọ́ lórí iléèwé àwọn ọmọ mi and so many things like that ọlọ́run ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanu nínú ayé mi praise God. Our sister is testifying to the glory of God that when she grew up to like that, that anytime somebody wants to assist her, there will always be failure, disappointment. But God conquered that problem in a short while. Ogun to the shelves in a very man. Amen. Make sure you press forward. Praise God. Hallelujah. Nítorí pé ogun tó wà nínú ayé mi ó ti lé 20 years ikọ́ asthma tó bá ti ṣe mí ara ìpọ́ wọ́n fẹ́ já okùn ẹ̀mí mi ẹsẹ̀kẹsẹ̀ mi ni wọ́n bẹ́ra mi ṣe máa rí gbogbo àgọ́ ara mi ó máa wíìkì ni ṣùgbọ́n àgbà tí mo ti tẹ orílẹ̀ tí mo ti ń wá sí program ọlọ́dẹ gba ìṣàkóso ogun yẹn ọlọ́run ti bá mi ṣe ó ti pẹ́ tí mo ti ń wá bí ìgbà tí mo tún wá bí tí mo wá rí yín ẹ rí mi ẹ bá mi sọ ọ̀rọ̀ kan bẹ̀tẹ̀ ọ̀rọ̀ yẹn ó wá sí ìmúṣẹ ìgbà tí mo wá fẹ́ rí yín padà mi ìn opportunity àti rí yín mọ́ ìgbà yẹn fẹ́ ṣàjọ̀dún ẹ fẹ́ ṣe kankan mí ṣà
se pe mi le ni pe ki fun ni esi nkan te so fun message yen ki fun mi lesin yen pada ati gba yen mi o rin mo mo dupo lowo tori pe olorun gba gbogbo ogo o je ati kekere ni o ati pada ati bi mi sinu aye ogun ede o de n ba mi dagba titi ni mo fi bi mo ti mo de akoko yi sugbon sa olorun alagbara o jere ara e ninu aye mi ati akoko yen lo olorun de gba o sakoso. The Lord delivered a mommy from the case of asthma. She, that she grew up with that sickness, but now she is free from it. Amen. God bless you. More, there shall be more testimony. Quickly, quickly, quickly. Praise the Lord. You know, Ninka, man, say me, Latin 95, ni want to form a name, Ninka, yellow journal. Ṣùgbọ́n tí mo bá ti débí tí mo bá ti gbàdúrà tí mo bá ti ní ká máa ṣe nǹkan tá a lè ṣe mo máa dìmọ̀ inú mi tí mo bá ti yí báyìí kíní yẹn a máa já ní ikùn mi a máa já torí ikùn yẹn tóbi jù báyìí lọ tẹ́lẹ̀ ṣùgbọ́n bí mo bá ti ń ra omi ìyẹ̀ yẹn tí mo bá ti ń mú so kíní yẹn kò lágbára mọ́ nígbà tó tún di inú ọ̀sẹ̀ tó lọ yìí wọ́n tún gbé kinní yẹn wá bí wọ́n ṣe gbé wá ní 95 yẹn ẹ̀bí ni mo máa ń gbà lójú oorun tí mo bá ti gbọ́ ẹ̀bí tọ́mọ yẹn bá ti jáde ọmọ yẹn á wá di àgbàlagbà mọ́ mi lọ́wọ́ á wá na ìka rẹ̀ sí mi á ní kí n máa gèjẹ so ìka ẹyọ kan tí mo gèjẹ lọ́dún yẹn ó korò wọnú mi ni wàhálà yẹn ti dé bí wọ́n tún ṣe gbé wá ní ọ̀sẹ̀ tó lọ nìyí tí wọ́n tún ní kí n gbẹ̀bí bí mo ṣe gbẹ̀bí yẹn tán tọmọ yẹn jáde mo wá wò pé ọmọ ọjọ́ sí leléyìí ó tún wá fẹ́ dìde wípé kóhun ò dàgbà mo wá ní ó lè dàgbà mọ́ ó mọ́ dàgbà mọ́ rárárá so kan tó lọ ṣe. The battle that God conquered for our mommy was about 31 years ago. She had that experience in the dream that she would take a delivery and suddenly that child will grow up and become an elderly person that she will have to buy the finger of that child. And that finger that she bought, she buys 31 years ago became problem in her tummy. The same thing occurred again last week. But that last week, God gave our mommy victory. Praise the Lord. Hallelujah. God bless you. Man, I think Jesus name. Praise the Lord. 1992 ni mo ti ní experience inú ọ̀sà mo gbé ọlọ́run ga wípé ọlọ́run ó gbọ́ àdúrà mi bí kò bá ṣe bẹ́ẹ̀ ni ó ti bá débi pé kí n má jẹ ata mọ́ rárá kí n dẹ̀ má gbààwẹ̀ mọ́ rárá ṣùgbọ́n ní gbogbo àkókò tí mò ń la àwọn nǹkan bẹ́ẹ̀ kọjá mo sọ fún ọlọ́run pé gbogbo ohun tó dára tó yẹ kí n máa jẹ mo gbúdọ̀ máa jẹ ni nítorí náà ọ̀sà kì í ṣe ti tèmi ó tiẹ̀ di àárín kan ó ń lọ bí ọdún mẹ́fà ń sìn a ti wà nílùú kọ̀láńbí báyìí inú yẹn wọ́rì mi gan-an débi pé apá àmọ́ máa ro mí egungun ẹ̀yìn máa ro mí ìnira yẹn pọ̀ débi pé dádì wa gbé mi lọ sí general hospital ní ìkẹjà ìgbà tá a máa dọ̀hún so time yẹn wọ́n strike so ní gbogbo time láti 1992 mi ò rí ogun admission tàbí pé bóyá wọ́n máa ṣe operation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mo gbé ọlọ́run ga wípé àdúrà mi ń gbà pàápàá jùlọ ní orí òkè yìí ohun gbogbo tí mo fi ń lé ọlọ́run lọ́wọ́ ọlọ́run ń ṣe so ohun gbogbo tí sàtánì lè rò pé bóyá òun lè plan inú ayé mi ọlọ́run ò gbà so mo gbé ọlọ́run ga. Láti 1992 àbí. Bẹ́ẹ̀ ni sà. So èmi náà ni mo ń se ọbẹ̀ tí mo ń jẹ ìgbà mi wọn sọ pé àmúmi ẹ̀ máa ti ń ja ata èmi máa jẹ ata mo dẹ̀ mọ̀ pé kò ní pa mí lára so. Praise the Lord. Hallelujah. The Lord delivered our mommy from the case of ulcer since 1992, that is 24 years ago. Ogun tó ti ṣe òní gbérí mọ́. Amen. Bóyá àwọn tó kù kíákíá wọ́n yìí pọ̀ ń bẹ̀ dẹ̀ àmẹ́ni. Praise the Lord. Hallelujah. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ti jẹ́ kò sí lè kò sí testimony tó kéré o àwọn tó ti jẹ́ tó ti pẹ́ kẹ́bí olúwa ṣe sọ over 20 years. Okay. How many years? Over 20 years. Àyà ló máa ń dùn mí. Okay. Àyà yẹn máa ń dùn mí tó yẹ pé mi lè ṣiṣẹ́ agbára kankan. Mo dúpẹ́ pé nígbà tí mo ti ń wá sórókè àyà dídùn yẹn Ọlọ́run ti mú kúrò kò sí kan tí mo lè ṣe nísìn mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Hallelujah. Mommy is it chest that is paining her over 20 years ago that she could not do anything that is hard or heavy but since she has been coming to this mountain the Lord has delivered her. Praise the Lord. Hallelujah.
mo dupe ni owo Olorun Olorun ba mi se ogun fibroid won ni ki wa lo se operation na mo ni mi o ni se mo de lo fun deliverance mo dupe lodo Olorun Olorun tun mi sile ninu ogun fibroid de la gbogbo ara ma nja mi je ngba kan mo dupe ni owo Olorun to ye pe ara yin o ja mi je mo lati gba ti mo ti wa si ori oke yi mo fi ogo fun Olorun Jesu o se Jesu o se Jesu. Praise the Lord. Our mommy also, she's thanking God that God delivered her from itching all over the body since she has started coming to this place. God delivered her, and also from the case of fibroid that she's supposed to be operated on. She said she will not do it, and God delivered her. Amen. Quickly, I'm so cool. I'm so now what's so anybody? You better not worry, cancer. If it's a man. Ah. This yesterday when I slept, I dream. My dream is that I saw a spirit trying to take me, but there's a spirit that come out from me that say the spirit is not going to take me, and they started fighting. But when I woke up, I pray. I was unable to stand up very well. In fact, I struggle. I manage myself to come here, but when I get to the church, I sit down. They said everybody should be out doing praises and worship, but I was unable to stand up. But when Baba come out just now, when they started, they say we should be asking God for whatever we need, I kneel down, I managed to kneel down and started worshiping God. But by the time they say they should open our eyes, I see that I was able to stand up. That thing beside my heart was gone. So I was so happy I just thank God for everything that when I enter this church, the Lord do the miracle and wonder in my life. Praise the Lord. Awon da ni wa dupe lowo Olorun we pe ni anu won lorun moju won lala we pe emi kan to won wa to fe mu emi won lo sugbon emi kan jade ninu won ti won jo njija kade lati gba yen bi won se ji ni owuro won ko le dide ara won ki se ti won mo titi won fi debi bayi won roju debi ni gbogbo ti an se won joko ni won o le dide sugbon ni igba ti baba jade ti won ni pe ki a ma se nkan ti a o le se Olorun da okun pada sinu aye won won de ni to le dide duro. Praise the Lord. Hallelujah. Ogun to share on igbere mo. God is me up your hand. Okay, quickly. Our time is fast. Praise the Lord. Hallelujah. Dupe lo Olorun. Pore to nse na aye mi. Tori aisan yen ti bere si mi lati jerin. Ara mi mama ro mi, ori a mama fo mi kini ya wa ji nori mi. A ma wa rin kakiri. Nigba ti mo alala mo ri pe won dana sabe wardrobe won be si. Mo wa ri ina yen mo se npa lonju mo wa ri pe ina yen sa wa ku loju ala. Wa dupe Olorun lati gba ti mo de ni bayi ara ti ara mi tin yansin. Now, mommy, she has been sick for some days now, and she saw in a revelation that a fire was kindled, that every time you quench the fire will resurface again. But God gave her victory to quench the fire in her dream, and since she came here, God has restored good health back unto her. Praise the Lord. Hallelujah. What was his promise last week? Kini ileri re ni ose to koja. Do you remember, among other things, that we begin to struggle in order to share testimony? So hey, how ma do pe mo fe jere ti awon to je ko ti won ti pe gan to ba bere se jere gan a ni kuro nbile ni. If you give room for people to give testimony, we will not leave this place. Jesus she abi o se has Jesus not done it? Let's appreciate it. Let's appreciate it. E je ka fi more won fun. Let's appreciate it. He promised and he truly and he fulfilled all he has promised. O se leri o si mu gbogbo ileri to se o mu se. For the fulfilled promises. Fun ileri to mu se. He promised and he fulfilled it. O se leri o si mu se. Let's appreciate it. E je ka fi more won fun. O jeri si gege bi Olorun imuse ileri o se ileri o si mu ire ese je ka dupe lowo Olorun. He confirmed it to us that is a God of promise that normal that fulfill promise. Let's appreciate it. E je ka fi more won fun. Let's appreciate it. E je ka fi more won fun. Let's appreciate it. E je ka fi more won fun. Let's appreciate it. E je ka fi more won fun. Pastor Kadi. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen.
In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. It is well. It is well. It is well. In the name of Jesus, it is well. It is well, it is well, it is well, it is well, it is well. Name of Jesus, it is well. With your soul today, it is well, it is well, it is well. In the name of Jesus, it is well, with my soul today. Do you believe it is well with you? Yes. You are sure it is well with you? Yes. You believe with all your heart that God has done it? Yes. You believe your life will never remain the same again? Yes. You believe that you will testify? Yes. So you will say, it is well with me, aggressively, 7 times. Want to go? It is well with me. Yes. Well. Yes. Well. Yes. Yes! Yes! It yes! Amen. Amen.